Fellow viewers, we appreciate the Lord for this wonderful time given to us all. We bless God concerning you for taking out your precious time to listen to this program. You know what thrills me? Even those days that we cannot even come on air, they call us and say, we didn't hear you today. Hope it is well. God will bless you. You are a lot of encouragement to us. You charge our heart, and the Lord will return to you double-fold in the name of Jesus. Amen. Let us pray. Father in heaven, we thank you for having given us this opportunity. It is the day the Lord has made. We will rejoice and be glad therein. And that is the confidence that we have, that you will take over from us because the assignment is yours. You will do it through us. You will make us vessels of honor, and those who will hear us too, you will turn their lives around and make them a vessel of honor. Father, we worship and adore you. Thank you for this time. We give it all to you. Take over from us. Amen. And your name will be glorified. Amen. In Jesus' mighty name we pray. Amen. You are blessed. Ẹni ìbùkún Olúwa ni yín. It is well with you. Ó sì ti dára fún yín pẹ̀lú. This is coming from Family Outreach Ministry and Foundation. Láti ilé-iṣẹ́ tí ń ṣiṣẹ́ fún àwọn ìdílé, òun ni a ti ń bá yín sọ̀rọ̀. It is highly necessary Ó ṣe pàtàkì for us to treat this topic. láti mẹ́nuba kókó tí a mẹ́nuba yìí. Women, Àní ìgbé ayé àwọn so obìnrin. that we can know that we have a purpose to Láti fulfill. jẹ́ kí a mọ̀ pé àwa obìnrin o, a ní ìdí kan pàtàkì tí a fi dá wa. And if God created you for that purpose, you must fulfill it before you leave. Bí Ọlọ́run bá wá dá ọ nítò fún ìdí kan pàtàkì, ìdí yẹn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ kó tó kúrò nínú ayé yìí. In the life of your husband and your children Nínú ìgbé ayé ọkọ àti àwọn ọmọ rẹ̀. and people around your Àti society. gbogbo àwọn tó yí ọ káàkiri. I pray we will not fail. Mo gbàdúrà ò ní kùnà In the lórúkọ name Jésù of Jesus. ní orúkọ Jésù Kristi. If you have not known what is called purpose, Tó o bá tí ì mọ ohun tí à ń pè ní ìdí pàtàkì tàbí ètò Ọlọ́run, as you see all the virtues we are discussing, bí o ti ń rí àwọn àmúyẹ ìwà rere tí à ń mẹ́nuba yìí, taken out from the life of this woman in Proverbs 38, èyí tí à ń mú jáde láti inú ìgbé ayé obìnrin tí a bá pàdé nínú ìwé òwe orí 21 yìí, you will tremendously be blessed. wá di ẹni ìbùkún lọ́pọ̀lọpọ̀ fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Last week, Ní ọ̀sẹ̀ tó kọjá, we said she's a benefactor a ní ó jẹ́ olóore fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, to the poor and the needy. fún àwọn aláìní àti àwọn òtòṣì. If you are not opportuned to listen to our episode last week, please, you can go to the YouTube, just write Virtuous Woman. It will come forth, and you will see the last one we treated. Ìwọ sá lọ sórí ẹ̀rọ ayélujára rẹ̀, ìwọ sá ti kọ obìnrin oníwà rere sí i, tó bá ti tẹ̀ á gbé gbogbo ẹ̀ jáde kó wo ìta ṣe gbẹ̀yìn yìí láti gbọ́. She gives freely. Ó ń fúnni lọ́pọ̀lọpọ̀ ni. She believes in imparting lives, Ó gbàgbọ́ nínú pé kóun kópa nínú ayé ẹlòmíràn meeting the needs of the people. láti máa bá ìní àwọn ènìyàn pàdé. Instead of using the money alone for himself and for herself and her family, Èyí tí ìbá máa kàn fi lo owó tó ní fún ara rẹ̀ àti fún ẹbí rẹ̀ nìkan ṣoṣo. she takes pleasure in giving out Ó ní inú dídùn sí pé kí ó máa fi fúnni, because she knows that it is good, it is beneficial to give than to receive. torí pé òye yé ó sì mọ̀ wípé ó dára púpọ̀ láti fi fúnni, ó ní ìbùkún láti fi fúnni jù láti gbà lọ. And she knows that whosoever gives, measures, pressed down, shaking together, running over, God is going to meet our need too. Ó mọ̀ dájúdájú wípé Bíbélì ti sọ wípé òṣùwọ̀n tó dára la máa fi wọ̀n padà fún òun náà. Èyí tó kún, tó mì, tó ṣẹ́ sílẹ̀, òun la máa fi wọ̀n padà fún òun náà. She will be a benefactor too from God.
òun gan pàápàá á wá jẹ́ni tó ń gbà dáradára láti ọ̀dọ̀ Ọlọ́run. The children and her generation will reap it. Àwọn ọmọ àti ìran rẹ̀ wọ́n á ká èyí tó gbìn sílẹ̀. So it is highly necessary for you, my listener, Nítorí náà ó ṣe pàtàkì fún yín o ẹ̀yin olùgbọ́ mi to listen to these things, láti tẹ́tí sílẹ̀ gbọ́ nǹkan wọ̀nyí, to be a benefactor, a man, a woman that touches life, láti jẹ́ olóore tó ń kó ipa nínú ìgbé ayé àwọn ènìyàn tó yí káàkiri. meeting the need of the needy in our Ó society. máa báyìí ní àwọn ènìyàn pàdé ní àwùjọ We wa. have a lot of them now. A ní wọn lọ́pọ̀lọpọ̀ nínú àwùjọ Some cannot nísinsìnyí. eat 3 square meals. Ẹlòmíì ó jẹ mẹ́ta báyìí gan kò lè dájẹ́ lójúmọ́. Even once before, she does not know when she will eat the first one. Ẹlòmíì gan tó bá tiẹ̀ rí kan jẹ kò mọ̀gbà tó máa tún jẹ míì. And you are living in everything. Ìwọ sì rèé ìwọ ò ń gbé nínú ọ̀pọ̀. I want you to see this purpose in your life A fẹ́ kí ìwọ tìkára rẹ kó yẹ nǹkan wọ̀nyí wò nínú ayé rẹ. and make up your mind to touch and meet such need in the life of. Kò wá pinnu nínú ọkàn rẹ pé irú àwọn ènìyàn báyìí màá báyìí ni wọ́n pàdé. And as you are making up your mind, determining that I am going to do it by your grace, oh God. Bó o bá ti ń pinnu nínú ọkàn rẹ pé màá ṣe lórúkọ Jésù Kristi, God will show you mercy. Ọlọ́run á fàánú hàn. All that concerns you, He will finish it. Gbogbo èyí tó kàn ẹ́ tó jẹ́ tiẹ̀ yẹn á ṣàṣepé lórí rẹ̀. Even those things you've been praying for a long time, Lord, meet these needs, you just see, without you telling God to meet that, your own need, He will meet the need without you telling Him, because you are touching lives. Wà wá rí wípé gbogbo àìní tiẹ̀ yẹn tó ti ń sọ fÓlúwa tipẹ́tipẹ́ wà á rí Ọlọ́run. A kàn máa bá àwọn àìní yẹn pàdé ni nítorí pé wọ́n náà bá àìní àwọn ẹni kan pàdé nínú ayé wọn. It shall be well with you. Yóò sì dára fún wọn. The new subtopic we are picking up today Àkórí mìíràn tá a tún fẹ́ tún yẹ̀wò lónìí. about this woman in the book of Proverbs chapter 31. Nípa obìnrin tá a bá pàdé nínú ìwé orí ìkọkànléníọgbọ̀n yìí. She's a woman full of wisdom. Ó jẹ́ obìnrin tó kún fún ọgbọ́n lọ́pọ̀lọpọ̀. Wisdom. Ó kún fún ọgbọ́n Ọlọ́run. We have treated wisdom some time ago. A ti sọ̀rọ̀ lórí ọgbọ́n ní ìgbà kan sẹ́yìn. But for the benefit of those who do not have the opportunity, we will just touch it. Ṣùgbọ́n nítorí àwọn tó ń gbọ́ wa nígbà náà, a kàn ra mẹ́nu bà á. The Bible says the fear of God is the beginning of wisdom. Bíbélì wípé ìbẹ̀rù Ọlọ́run òun ni ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Another portion in Proverbs says, it said, in all your getting, get understanding. Ibì kan náà tún sọ fún wa nínú ìwé ó ní nínú ohun gbogbo ní ìmòye. Wisdom is very important. Ọgbọ́n tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí ó ṣe pàtàkì. In chapter 1, Nínú orí kìíní, he spoke expressly about wisdom. ó sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ lórí ọgbọ́n yìí. We will continue after this time out. A ó padà sọ̀rọ̀ lórí rẹ̀ sí tá a bá dé nísinsìnyí. We take care of your driving needs. Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association (IATA). Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay, and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate, and a super-duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real-time online. For more information, call 0869 822725 or 07081219829 or 08028379869 or send mails to sales@flyinterguide.net or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs. You are welcome back. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. What are we saying before the break? Kí là ń mẹ́nu bà náà káàtẹ̀ tó dánu dúró díẹ̀? Wisdom. À ń sọ ní ti ọgbọ́n. The Bible says Bíbélì wípé a wise woman ọlọ́gbọ́n obìnrin will build her own home, a máa kọ́ ilé ara òun tìkára rẹ̀. but a foolish one will pull it down. Ṣùgbọ́n aṣiwèrè obìnrin òun á fọwọ́ ara rẹ̀ fà á lulẹ̀. From all these texts,
nínú gbogbo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí Who are you? ta ni ọ́? Are you wise? Ìwọ á jẹ́ ọlọ́gbọ́n bí? Are you pulling down your home? Ìkì á ṣe pé ṣe ni wọ́n fọwọ́ ara rẹ̀ fa ilé rẹ̀ lulẹ̀ bí? Some don't care. Àwọn mìíràn wọn tiẹ̀ kíyèsí They wọn can, bìkítà. they can talk about their husband anywhere. Kò síbi tí wọn ti lè sọ̀rọ̀ nípa ọkọ wọn. You are not a wise woman. Tó bá jẹ́ bẹ́ẹ̀ onísọkúsọ ni ọ́ ò kìí ṣe ọlọ́gbọ́n. This woman in Proverbs 31, Obìnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ ní ìwé orí 21 yìí. the Bible talked about her wisdom. Bíbélì sọ ní ti ọgbọ́n rẹ̀. In verse 26, Tá bá wo ẹsẹ̀ ìkẹrin ó dín ní 30. go read it. Ìwọ náà lọ kà á. What is it saying? Kí ló wí? That this woman, in her wisdom, Pé obìnrin yìí nínú ọgbọ́n rẹ̀ she knows when to provide what type of dress for her home. ó mọ ìgbà tó yẹ kóun pèsè irú aṣọ wo fún ìdílé rẹ̀. In the time of winter, she will change her wardrobe for her children. Tó bá di ìgbà tí ooru bá mú á yí gbogbo aṣọ padà ó mọrú aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ tó máa kó síta táwọn ọmọ máa wọ̀. In times of winter, he buys very thick dresses, sweater. She provides for her household, the husband and the children, and even those who lives with her. Tó bá di àsìkò tí òjò ń rọ̀ ó mọ irú aṣọ tó máa wọ̀ àwọn aṣọ tó gbópọn tó lè gba òtútù àwọn sweater oríṣiríṣi á kó wọn síta fáwọn ọmọ láti wọ̀. And time of summer, Tó bá wá she di knows the àsìkò kind of things to give to them. òun tún mọ irú aṣọ tó máa kó síta tí àwọn ọmọ yìí máa wọ̀. And at these seasons of the year, Yeah. she knows the type of food to give them. Ní àwọn àkókò ìgbà nínú ọdún yìí ó mọrú oúnjẹ tó bá ìgbà kọ̀ọ̀kan mu. Her wisdom is so projected throughout the chapter. Ọgbọ́n rẹ̀ yìí á fi hàn ní gbogbo orí ìwé yìí In all she does, nínú ohun gbogbo tó ń ṣe. no wonder Àbájọ her children called her blessed, àwọn ọmọ rẹ̀ pè ní alábùkún fún. and they respect her opinions. Bẹ́ẹ̀ ni wọ́n tẹríba wọn fọwọ́ yẹpẹrẹ mú ìmọ̀ràn kímọ̀ràn tàbí àbákàbà tó bá mú wá. The husband will not say, "Shut up, I am your head there." Ohun obìnrin yìí kì í ṣe ẹni tó ń sọ̀rọ̀ tí ọkọ á ní panumọ́jọ́ èmi ni mò ń sọ̀rọ̀ èmi ni baálé ilé. Because the man knows the value of this woman. Torí ọkọ fúnra rẹ̀ náà mọ iye tí obìnrin yìí jẹ́ tó ní lórí. Even when the husband forgets something, the way she will bring it to the husband will be so fantastic. Tọkọ bá tiẹ̀ gbàgbé ohun kan bó ṣe máa rán ọkọ rẹ̀ létí ọ̀nà ìyanu ni. The Bible says the heart of the husband safely trusted in her. Bíbélì wá wí pé ọkọ rẹ̀ ó sinmi lé e láì bẹ̀rù. What about you, woman? Wọ́n ń kọ́ arábìnrin mi Listening to us. tí ò ń gbọ́ wa bí a ti ń sọ̀rọ̀ yìí. Are you wise? Wà á jẹ́ ọlọ́gbọ́n bí? Do you build your home? Wà á kọ́ ilé ara rẹ bí? Do you know what to do at what time? Wà á mọ ohun tó yẹ láti ṣe ní ìgbà kọ̀ọ̀kan bí? Do you think you can do anything your husband has no say? You should shut up his mouth. Ìṣe wà á lè ṣe nǹkan bí débi tí ọkọ rẹ àtàtí wà fi lè sọ pé àjọ gbẹ́nu dúró ń bẹ̀ yẹn má sọ̀rọ̀ mọ́. Such a woman cannot be respected. Irú obìnrin tó bá ń sọ bẹ́ẹ̀ fún wọn ò lè bọ́lá fúnrú obìnrin bẹ́ẹ̀ láwùjọ. In the midst of the extended family, she just talk anyhow. Bóyá- Your husband. Bóyá láàárín àwùjọ mọ̀lẹ́bí a kàn sọ̀rọ̀ ọkọ ẹ̀ ṣápálá. You are not wise. A ò jọ lọ́gbọ́n. You are not like this woman in Proverbs. O ò dàbí obìnrin tí à ń sọ̀rọ̀ rẹ̀ nínú You are ìwé not òwe yìí. building your home. O ò jẹ́ni tó ń kọ́ ilé You ara are, rẹ̀. you are pulling your home down. Gbọ́ bó o bá ti ń sọ̀rọ̀ ọkọ rẹ̀ ṣákálá ń ta òun fa ilé ara rẹ̀ And a gbẹ̀yìn. home you do, your husband that you did not respect, no man will respect him for you. A gbọ́ wò ó tí wọ́n ti kára rẹ̀ ò bá ti bọ́lá fọ́kọ rẹ̀ kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ bọ́lá fún un. Nobody. Kò sí. You cannot buy it for him. O ò lè rà á fún un, o ò lè ra ọlá fún un. Why? Nítorí kí ni? Because you have sold him cheap. Torí pé o ti tà lọ́pọ̀ síta. And because you have sold him cheap, they bought him cheap and they will relegate him to nothing. Wò ó torí pé wọ́n lo tà lọ́pọ̀ síta wọ́n á dẹ̀ sọ di gbà kólẹ̀ wọ́n á sọ di kàràgbà wọ́n á máa fi kólẹ̀ ni. Because you are not wise. Torí pé òòjọ́ lọ́gbọ́n. You are not wise. Òòjọ́ lọ́gbọ́n. I pray today, Mo gbàdúrà lónìí.
God will open your eyes, Ọlọ́run ọ̀run á ṣí ọ ní ojú, give you wisdom á fún ọ ní ọgbọ́n to see how necessary and how important it is to be a wise woman. á jẹ́ kó mọ pàtàkì àti ìdí tó fi yẹ kó o jẹ́ obìnrin oníwà rere. This woman Obìnrin tá a sọ̀rọ̀ rẹ̀ yìí knows, ó mọ̀ she's aware òyeyè that wípé in my society, ní àwùjọ mi o I'm a woman of influence. mo jẹ́ obìnrin tó ń kópa lórí àwọn ẹlòmíràn. Are you a woman of influence? Wàá jẹ́ obìnrin tó ń kópa lórí àwọn ẹlòmíràn Which bí? kind of influence? Irú ipa wo ni wọ́n ń kó? Teaching younger women not to respect their husbands? Ó wá jẹ́ ipa wípé kó máa kọ́ àwọn ọ̀ṣọ́rọ̀ adélébọ̀ pé kó máa yájú sí ọkọ wọn. You are not wise. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ò jẹ́ ọlọ́gbọ́n. Your positive influence must change their life. Tí o bá ń kópa rere lórí ayé wọn, a gbọ́dọ̀ rí kó farahàn kó tún ayé wọn ṣe ni. They must see the whole essence of loving their husband. Àwọn náà gbọ́dọ̀ lè rí pàtàkì àti ìdí tó fi yẹ fún wọn láti fẹ́ràn ọkọ wọn. When you see them behave to their husband, you call them to order. Tó bá rí tó bá ń ṣìwàhù sí ọkọ wọn tàbí tó ń sọ̀rọ̀ lọ́nà tí kò tọ́, wàá pè wọ́n, wàá jẹ́ kó mọ̀ pé èyí kò dára tó. If they are always going to buy food outside every day, you can use wisdom to call this woman to order. You have an influence. Tó o bá rí wípé obìnrin yìí ìgbà gbogbo ló ń gbábọ́ láwọn ọmọ lọ́wọ́ náà lọ́rọ̀ oúnjẹ ń ta, kópa lórí ayé rẹ̀, lo ọgbọ́n Ọlọ́run láti pè láti tọ́ sọ́nà pé kò dáa tó owó kékeré yẹn lè fi ṣe báyìí nínú kò kó ipa nínú ayé rẹ̀. Do you want to remain a tenant for your life? Jẹ́ kó yé pé gbọ́ ṣẹ́yìn fẹ́ máa yálégbé ní gbogbo ọjọ́ ayé yín níbí. Let your spiritual insight help this woman to change. Jẹ́ kí ọgbọ́n Ọlọ́run tó ń bẹ nínú rẹ kó yí ìgbé ayé ẹlòmíràn padà. Your influence can change a whole nation. Ipa tó kó lórí ẹnìkan, ipa yìí lè lọ lórí gbogbo àgbáyé. That influence on a family can transform their lives. Sórí ipa tó kó lórí ẹnìkan nínú ẹbí yẹn, ó lè tún gbogbo ẹbí yẹn ṣe. Oh, to a large extent, it will bring the family to success. Níbi tó ti ẹ̀ retí sí, wò á jẹ́ kí àṣeyọrí ńlá kó bá ìdílé àti ẹbí náà. Are you a woman of wisdom? Wàá jẹ́ obìnrin ọlọ́gbọ́n bí? A woman of wisdom is a wise woman and influential woman. Obìnrin ọlọ́gbọ́n, ó jẹ́ obìnrin tó ní ìwà rere, tó ní ọgbọ́n, tó sì ń kópa lórí ìgbé ayé ẹlòmíràn. I'll be back after this time. A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́. Gulf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Course from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Mohammed International Airport. Gulf View Hotel and Suites is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Gulf View and 07000 Gulf View for reservation. Gulf View Hotel and Suites, a bright and beautiful magical experience. You are welcome back. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. What are we trying to say? Kí ló ń tà ń gbìyànjú láti sọ? That a woman who is wise has influence Pé obìnrin tó bá lọ́gbọ́n lórí á máa kópa lórí ẹlòmíràn. over the husband, Á kópa lórí ọkọ rẹ̀. over the children, Á kópa lórí ọmọ rẹ̀. over the extended family. Àti gbogbo mọ̀lẹ́bí tó yí i ká. People will come and learn from her feet. Àwọn èèyàn á máa wá láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ rẹ̀. It's either of the two. Ọ̀nà méjì ni o. You may have positive influence Ó ṣeé ṣe kó kópa lọ́nà rere or negative influence. tàbí kó kópa lọ́nà búburú. Which one do you have? Èwo nìwọ ní nínú rẹ̀? Negative influence. Ṣé kópa lórí lọ́nà búburú ni tiẹ̀ bí? If the husband does something, he will run to you and say, this is what my husband does. What do you think I can do? Bóyá ńgbà tọkọ ẹ̀ bá hùwà kan sáré wá bẹ́ẹ̀ pé wò ohun tí ọkọ mi tún ṣe fún mi rè kí ni kí n ṣe fún un lénìí. Give it to him. Ìwọ náà ní dá padà fún un. Men are useless. Àwọn ọkùnrin títí tọ́ níyè inú yẹn. The person telling you this, is she in her husband's house? Ẹni tó dẹ̀ wá lọ́fọ̀rọ̀ lọ yẹn ìwọ náà bí rẹ léèrè o ṣé òun gan wà nílé ọkọ bí? She's not wise.
owó ògbọ́n. She is influencing you negatively. Òun náà gan kópa lórí rẹ lọ́nà búburú ni. Please don't fail God. Jọ̀ọ́ má kùnà gbogbo nǹkan wọ̀nyí tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀. Your influence will be either positive or negative. Torí ipa tó yẹ kó kó nínú kó kó lọ́nà rere tàbí kó kópa lọ́nà búburú lórí And àyè. if you do it right, Tó bá wá ṣe dáadáa, it will affect your husband, wàá rí i pé á kópa lórí ọkọ rẹ̀, affect your children, á nípa lórí ọmọ rẹ̀, and your society at àti large. gbogbo àwọn tó yí ọ káàkiri. Everybody everywhere will know you are unique and a separated woman from all others. Gbogbo àwọn èèyàn á mọ̀ wípé wo ìwọ yàtọ̀, àwọn àmúyẹ tó yàtọ̀ kan bẹ nínú ayé rẹ̀, ẹni ọ̀tọ̀ ni ọ́. Yes, women need liberty. Lóòótọ́ àwọn obìnrin a nílò ìjàgbara. At least sometimes men should give them the benefit of the doubt to explain and express themselves. Lọ́pọ̀ ọgbà ó yẹ káwọn ọkọ máa gbà wá láàyè ká tiẹ̀ lè máa sọ tinú wa ká máa sọ pé bẹ́ẹ̀mi ṣe rò pé ó yẹ kó rí rèé. Don't just relegate that woman to the background and she has no say in any situation. Kò wá dáa tó kí àwọn ọkùnrin wa máa wò pé ṣe bóbìnrin lásán lásán ni obìnrin àtẹ̀yìntọ̀ kí ló ní lẹ́nu ọ̀rọ̀ wo ló fẹ́ sọ. Kò dáa tó. Some men, the way they see their wife is nobody. Àwọn ọkùnrin mìíràn bó ṣe máa wo ìyàwó wọn bí ẹni tí ò tiẹ̀ lọ́pọlọ kankan nù ni lórí ni. Your wife needs some liberty. Ìyàwó rẹ náà nílò pé kó fún lómìnira díẹ̀. She needs to be respected. Ó yẹ kó lè bọlá fún díẹ̀. She needs some recognition. Ó yẹ kó tiẹ̀ jẹ́ kó mọ̀ pé òun náà jẹ́ èèyàn nínú ẹbí. So that the God-given talent in her can come out. Nígbà tó bá jẹ́ kó mọ̀ pé òun náà jẹ́ èèyàn nínú ẹbí, sórí ẹ̀bùn àdámọ́ Ọlọ́run tó ń bẹ nínú rẹ̀ ni á ru sókè á jẹ jáde. No, she is created for a purpose. Ṣòǹjọ́ jẹ́ mọ̀ wípé a dá fún ìdí kan pàtàkì nínú ẹbí There yẹn. are some talents inside of her Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn àdámọ́ bẹ nínú rẹ̀. that she's ready to burst forth. Tó ń múra tán láti jẹ jáde. Why don't you encourage her? O ṣe gbà á níyànjú kó Why gbà á don't you nímọ̀ràn. recognize that thing in Ìwọ her? ò ṣe pé mo mọ̀ wípé Ọlọ́run dá àwọn nǹkan kan mọ́ aya yìí mo fẹ́ kó jáde nínú rẹ̀. The anointing in her life, you can support her and she will burst forth. Wàá rí i pé tó o bá ràn án lọ́wọ́ ìfòróróyàn tó ń bẹ nínú ayé rẹ̀ yẹn á jẹ jáde nípa ìrànwọ́ rẹ̀. She can express those gifts. Ó lè jẹ́ káwọn èèyàn rí àwọn ẹ̀bùn yìí kó jẹ jáde. There is no one that will not want to express it. Kò sí ọ̀nà tí ò ní fẹ́ gbà pé kó fi hàn pé mo lè ṣe nǹkan báyìí ní But ẹbí you mi. are killing that instinct in her all the time. Ṣùgbọ́n nígbà tó bá sọ pé ta ni irú èèyàn wo ta ni ẹ́ òun pa àwọn ẹ̀bùn àdámọ́ yìí òun pa mọ́ lára ni. You too as husband, you will suffer for it. Wá gbọ́ o bó bá wá ti ń pa àwọn ẹ̀bùn àdámọ́ yìí mọ́ òun gan náà lára ìwọ náà jìyà rẹ̀ gẹ́gẹ́ bí ọkọ. So I am begging you, sir. Torí náà àwa bẹ̀ ọ́ ni ẹ̀yin ọkọ abẹ̀yìn. Please encourage her. Ẹ jọ̀ọ́ ẹ máa gba àwọn aya yín níyànjú. Give her some liberty. Ẹ tiẹ̀ fún wọn lómìnira díẹ̀. Respect them. Ẹ bọlá fún wọn. Recognize the innate tendency is in them. Ẹ̀yin náà tiẹ̀ sọ wípé a mọ̀ pé Ọlọ́run dá ẹ̀bùn àdámọ́ kan mọ́ aya mi. There are some potential hidden in her. Wọ́n wà tó jẹ́ wípé ṣe náà farasin sínú obìnrin yìí tó jẹ́ ẹ̀bùn àdámọ́ Physically and Ọlọ́run. spiritually. Ó wà ní ti ara, ó wà ní ti Please ẹ̀mí. give her the opportunity to express it. Ṣùgbọ́n abẹ̀yìn ni ẹ jọ̀ọ́ ẹ fún láǹfààní kó lè ṣe àtúpasílẹ̀ àwọn ẹ̀bùn àdámọ́ yìí tí ń bẹ And lára when she rẹ̀. does it, Bó bá sì ti ń ṣe é, please, woman, ẹ jọ̀ọ́ ẹ̀yin ìyàwó don't be pàápàá. proud. Humble yourself. Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ bá ti fún yín láǹfààní yìí ẹ̀yin náà ẹ wá rẹ ara yín sílẹ̀. Know that God has made him your head. Rẹ ara rẹ sílẹ̀ débi tí wàá mọ̀ pé ọkọ rẹ yìí orí rẹ ní í ṣe. If it is money that you have, Tó bá jẹ́ owó lo ní tó tayọ tọkọ rẹ, surrender to your husband. jọ̀ọ́ ara rẹ sílẹ̀ fún ọkọ rẹ. That is why the Bible says, Ìdí rẹ̀ tí Bíbélì fi wí pé submit yourself unto your own husband. pé ẹ jọ̀wọ́ ara yín fún àwọn ọkọ yín. Remember that Christ gave himself for the church. Rántí wípé Kristi náà fi ara rẹ̀ sílẹ̀ fún ìjọ ni. Ó So jọ̀wọ́ ara rẹ̀ fún ni. It is very important for you and me to do. Torí náà pàtàkì ni ohun tó ṣe kókó ni
fún ìwọ àti èmi láti jọ̀wọ́ ara wa sílẹ̀. Who do you look like? Ta ló jọ gan-an? Who do you resemble? Ta ló jọ gan-an? If you cannot do this little thing for your husband, Tí àwọn nǹkan kéékèèké yìí bá ní ọ́ lára láti ṣe fún ọkọ rẹ, you must be skilled. o gbọ́dọ̀ jẹ́ òṣìṣẹ́ gidi ni. A woman who loves crafts, Obìnrin tó fẹ́ràn ká fi ọwọ́ rẹ̀ ṣe iṣẹ́, domestic, kó jẹ́ òṣìṣẹ́ nínú ilé. she can buy this and buy that for the Ó husband. lè ra yìí, ó lè ra tọ̀hún fún ọkọ nínú ilé. She sees very good shirt, she buys for the Ó rí husband. aṣọ tó dáa tó lè gbógun ayé ọkọ rẹ̀ jáde, á rà fọ́kọ yìí. She will help the needy. Á ran àwọn aláìní pàápàá lọ́wọ́. It is wisdom that will teach you to do Ọgbọ́n ló this. ń kọ́ni láti ṣe àwọn nǹkan báwọn yìí. The Bible in Proverbs 1, he said, love wisdom, Bíbélì sọ nínú ìwé òwe orí kìíní, ó ní fẹ́ràn ọgbọ́n, cherish her, fiyè sí i lọ́pọ̀lọpọ̀, go after her, sáré lé e láti rí i. because it's the principal thing Torí pé òun ló ṣe pàtàkì jùlọ, that will make you to excel in life. ló máa jẹ́ kó tayọ nínú ayé yìí. The Lord will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. If you have not got it, Tó o bá tí ì ní, give your life to Jesus á jẹ́ pé o nífẹ̀ẹ́ ayé rẹ fún Kristi. and surrender your character. Kó sì jọ̀wọ́ ara rẹ fún un. He will transform your life, Á tún ayé rẹ ṣe. and your life will not be the same. Ayé rẹ kò sì ní rí bákan From náà. I, your regular hostess, Bisi Olowo, and Rẹ̀mí Àfọlábí. we love you with the love of Christ. The same time next week. God bless God you. is willing.